ya adura worldwide. Esther Abimbola Ajayi. Mama tata mama. Woni ki ma ki e. Woni ki ma ki e. Won fo ran se lati odo pase da. Woni ki ma ki baba suwe. Mo wa so fun pase da mo ni ah so. Adupe o Osibajo gbianju. O fun wa ni 1 million. Account ti baba suwe. Si mo gogo gbese to ba nle lo ti gbe mi. O ti gbe mi. Iya wa to baba suwe. On dupe ore te ti se pelu gbagbo wipe e se won ma ti se ni won se ba o to wa won se wa ti ju wa lo a dupe so a fe ki baba suwe ko tun bo ma pa yin lerin pelu ogo olorun kekere ni ti ije araba ni lutunbi baba suwe o nlo sa america owo ton reti lati america wipe ki baba suwe o so to le travel lo si America million repete ni gbogbo eyin bi eni eyin eyan bi